I love you. I love you. That's my girlfriend. Male. See my babe now. That my girlfriend I tell you now. See fine girl I do come out. Very fine. Babe, I'm coming here. Alright, let me just go. I do my bag now. I let you know your mom. Ọmọ mi máa ya wálé. Oh, thank you. Ẹ jókòó. Ẹ kú jókòó. Oh, ẹ kú ṣe máa. Ọmọ Ìgbò wa lẹ́yìn báyìí. Ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá àtàtàlẹ́ wá sọ Yorùbá tí. Bẹ́ẹ̀ni. Ẹ ǹlẹ́ o. Oh. Ẹ ǹlẹ́. Mama, should we don't sleep here before now? Mi like kí n mọ̀ gbálẹ̀ kó mọ̀ dán gbinrin. Oh. Mama, Mama. Mama, kí ló ṣe é fún mi? Look it. David, your mother mad for here. Your mother mad. Hey, your mad. She don't mad for here. Kíkiri jẹgbẹdẹ. Ọba mi wá mọ̀ gbálẹ̀ ọjọ́ korí búkalẹ̀ bí. Ọlọ́run jà sí báyìí, ọba jẹ́jẹ́ sí mi gbọ́dọ̀ sí mọ́mọ́. Which kind of madness be this one herself? Èmi gan ní kírẹ́sì lórí. Wọ́n fi mí lẹ̀. Má bínú kí ni. Ó fi ìgbálẹ̀ mi lẹ̀. Ṣé ìjọba tó wálé wá fún mi rẹ̀ lẹ́yìn ọjọ́ kan fún ọ? Kó lè fi lọ́wọ́ ìṣòro gbé wálé.